Assalamu alaikum warahmatullah. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ ọ̀nà ni pé ní lẹ́yìn ìgbà tí wọ́n ti di pé ní àti dàwọ́ náà àwọn kankan tá a fẹ́ ṣe àwọn afukaro wa oye láti mọ̀ pé ní àti bẹ̀rẹ̀ process gan-an ni because the first thing náà ni pé kọ́kọ́ wá pípà kan tó ti pé ní wọ́n mọ̀ kọ́ àwọn kìíní yìí ṣe ní afukaro tó bá ń bẹ fún yàn àti àwọn àdáfi gẹ́gẹ́ bá ṣe sọ ní ẹ̀ẹ̀kan lẹ́yìn ìgbà tí yàn bá ṣe yẹn tán ọ̀nà ni pé ní èyàn ní láti kọ́kọ́ kó believe kó wà ní believe ẹ̀ pé ní gbogbo tó ń kọ yìí ó wà subject to changing ẹ pé wọ́n padà change àwọn kankan bẹ́ẹ̀ that one is normal torí pé ní kò ṣeé ṣe fún yàn pé ní anything tí wọ́n bá fẹ́ ṣe yàn bá ṣe mistake o lè fẹ́ develop ẹ̀ o lè fẹ́ yọ kankan kúrò o lè fẹ́ mú nǹkan kankan tìbọ̀ again so àwọn ohun tó ṣe pé ó wà tọ̀bẹ̀ yìí ni so anything yàn bá ti kọ́ kalẹ̀ you can still give it a preview àbí review láti fi wò pé sí tí mo kọ yìí sí mo lọ bẹ́ẹ̀ yẹn lápèjúwe nǹkan tí mo fẹ́ ṣe in this week àti àyíbẹ̀kọ ni mo fẹ́ ṣe tírà kan ni àwọn afukaro tí wọ́n wá fún yẹn ní láti máa kọ kalẹ̀ gbogbo tó bá ti wá fún yẹn ní àwọn ideas èèyàn try láti máa kọ kalẹ̀ ikọ̀ kalẹ̀ yẹn ló ṣe àrànsí ńláńlá ni nítorí pé tó ti ń kọ́ kalẹ̀ náà ni wọ́n ti ń já sí wípé ní wọ́n ti ń bá sẹ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn wọ́n ti torí pé ní ìgbà tó bá fi padà dé láti wá chẹ́kẹ̀ wọ́n náà rí pé ní wọ́n ti bá kankan lọ jìnnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ so nǹkan tí akọ́kọ́ wọn pé ní ó jẹ́ ẹ̀dá ni pé ní ó gbọ́dọ̀ wá kíkọ́ ẹ̀kẹ́jì náà ni pé ní kọ́ wá ṣiṣẹ́ lórí ẹ̀ torí pé ó ní láti change àwọn kankan wọ́n ti eléyìí tí lè ṣe báyìí sìn wọ́n eléyìí nígbà tó bá yá padà máa ṣe eléyìí àmọ́ bẹ̀rẹ̀ sí sí onísìn eléyìí is another way tó ṣe pé ní ìyẹn need láti focus attention sí náà ní pé nígbà tó bá ṣe pé ní tó bá ń kọ nǹkan tó ṣe pé ní wọ́n fẹ́ ṣe kalẹ̀ gẹ́gẹ́ bákan náà jẹ́ ká mọ̀ pé ní nítorí ní alifashal àti kéèyàn fail àwọn ìkfà ṣe ọ̀n tabi'i ni tabi'i ni kéèyàn ṣubú lórí nǹkan téèyàn máa ń ṣe àti kéèyàn ṣubú kéèyàn máa succeed àti so yóò mọ̀ ṣẹlẹ̀ kò yàn sí ní nǹkan kan tó lè ṣe lókàn ákún náà bẹ́ẹ̀ náà pé ní kí mistake yẹn kó mọ́ repeat rẹ̀ ìyẹn ni tó ṣe pé ní a ní láti pé wá sákèsí ìyẹn pé tí mùsùlùmí bá wà tó bá ṣe pé ní ó fail láti gbé àwọn nǹkan kan kalẹ̀ tó yẹ kó mójútó títí kí yẹn fi wá parí kò mójútó ń tó kù fún náà ni pé ní kó wò pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ pé jẹ́ pé ní mi ò ṣe tí ó yẹ kí kàn pé kí n ṣe bí wọ́n kàn gbogbo àwọn láìfù wa pátápátá pé sí ti hayatu dini nìkan ó lè jẹ́ hayatu siyasa ó lè jẹ́ hayatu iqtisadi wa ó lè jẹ́ hayatu ta'lim wa gbogbo àwọn ilé pátápátá náà ni ó gbọ́dọ̀ ní possibility pé èèyàn lè fall àti gbọ́dọ̀ tó ṣe pàtàkì náà ni pé ní àwọn sọ pé ní ata'allam min akhta'i akthar mimma ata'allam min najahi náà jọgbọ́n ó ní mistake tó máa ń ṣe tó máa ń lẹ́nu pọ̀ ju tó máa ń lẹ́nu ju nínú àwọn nǹkan tí ó jẹ́ tí ó tó nǹkan ní ètò ṣe pé òun gan fúnra rẹ̀ látara kó bí ayẹ́rọ̀ tó jẹ́ òun ó lẹ́ẹ̀nì ń bẹ̀ òun mọ àwọn àṣìṣe òun so for the next time so yóò jẹ́ kó lè mọ kí ló yẹ kó ń tún ṣe kí nǹkan tí ò yẹ kí òun ṣe rẹ́ni ata'allam min akhta'i mo máa ń lẹ́yìn nínú àwọn àṣìṣe tí wọ́n bá ṣe àbí bẹ́ẹ̀ tí ẹ kọ́ wọ́n mọ̀ pé jẹ́ pé ní bal jami'an but lápapọ̀ ń bá òwà bẹ́ẹ̀ kàlà àtẹ̀sí kankan màkìl àti kọ́kọ́ sọ wípé nínú nǹkan táwọn àfáà máa ń sọ náà pé ní tí a sọ lẹ́ẹ̀kan pé ní
èmi àmọ́ lẹ́nu nínú àṣìṣe mi ju kí n lẹ́nu bí tí ó bá jẹ́ success mi lọ. Náà gẹ́gẹ́ kan náà mura'at al-awlawiyat fi umurik, a ní láti mójútó kí ló kàn, kí ló ṣe pàtàkì. Tàwa tí mo mójútó, so it's another way láti lè fi kí ni fi ṣe ìkìnnà àwọn ẹ̀dá ń bá sọ̀rọ̀ pé ní ó mójútó àsìkò ẹ̀. Wọ́n náà ni pé ó ní láti mójútó kí ni àwọn awlawiyat, kí ni àwọn kan tó kọ́kọ́ kàn. ويجب أن تعود نفسك على المقارنة بين الأولويات. wà advisable kó jẹ́ pé ní àwọn tó bá jẹ́ àwọn awlawiyat wọ́n ti kéèyàn try láti ṣe mùkọ́ránà ni pé kó gbé yẹ̀wò síra wọn. wọ́n ti èwo ni ó sì wọn láǹfààní jù. so gbé téèyàn bá wó yẹn tó fún ọmọ nǹkan tó sì yẹn láǹfààní jù náà ni wọ́n jẹ́ pé ní èèyàn ń try láti máa fi wo èèyàn tí ń ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe nípa time management. bẹ́ẹ̀ bákan náà mura'atul náà ní tí a sọ tán nípa pé ní kéèyàn wo àwọn nǹkan tí ó kàn nínú ọ̀rọ̀ ẹni. gẹ́gẹ́ bákan náà wọ́n náà ní pé anything tá a bá fẹ́ ṣe a ní láti ka li hayatik, wọ́n ní láti ka wọ́n ti خطتك وأهدافك. يعني láti máa go through ẹ̀ yóò ka kí ni plan tó pín, yóò sì tún ka kí ni àwọn àdáfù tí ń bẹ fún. so tó bá ti ṣe yẹn àjẹsí pé nínú àwọn nǹkan tó ṣe pàtàkì nìyẹn. náà ni pé ọ̀nà ó jẹ́ kí ó lè mọ̀ bóyá ìwọ ló ti achieve, ìwọ ni kò ti achieve nínú àwọn nǹkan kan tó ṣe pé ni ó fẹ́ gbèsè. Okay, so àìmọ̀ wá sí rárá náà ní túmọ̀ sí pé ní bóyá kò ní preparation fún iṣẹ́ àbí kò ní preparation pẹ̀lú àsìkò kankan nínú nǹkan tí kí ló ń pè ó ń lò. gẹ́gẹ́ bákan náà ista'in bí at-taqniyat al-haditha, ìyẹn ní láti benefit látara technology, modern technology, the contemporary technology. wọ́n náà ni pé tí èèyàn bá ti wà yóò yẹ kí èèyàn ṣe igtinamul waqt, yóò yẹ kí èèyàn lè ṣe igtinamul waqt. nítorí pé ní igtinamul waqt ni pé orí àsìkò ẹ̀ lò. gẹ́gẹ́ bákan náà yóò tún lè implement ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tó ṣe pé a lè gbé wọnú technology, but látara yìí pé ní bóyá kò sówó àbí nǹkan kan mi ni ò jẹ́ ká ẹlòmíì ṣe. wọ́n ti he so nítorí pé tá a bá ń rí sí bẹ́ẹ̀ yóò jẹ́ pé ní a ti ń lọ pẹ̀lú ọ̀nà tó yẹ kí a lọ mẹ́rin nìyẹn. gẹ́gẹ́ bákan náà wọ́n náà ni pé ní gbogbo àwọn sáírù àwọn ìbádà pátápátá ìròyìn tí àwọn àfáà tí wọ́n pàtàkì sí náà ní pé káwọ́ bí wọ́n ṣe ṣe. wọ́n ti so gẹ́gẹ́ bákan náà ẹ jẹ́ ká wo another one, tunadhim li maktabika wa maktabatika ghurfatak. àákítà láti mọ arrange ọ́fíìsì wa, láti mọ arrange ghurfa wa, láti mọ arrange every tó bá wà fún mọ́ sayyaratuka. ọ̀dà mọ́tò gan-an pàápàá tumayyiz dhalika fima yashtaddu fi nutfihi. eléyìí yóò jẹ́ kí a lè mọ kí ni nǹkan kan tí a ní láti gbèsè nípa tó rò papọ̀ mọ́ lílo maktaba wa, lílo ghurfa wa. torí pé téèyàn bá mójútó wo ẹlòmíì ò fi maktaba ẹlẹ́ yóò kàn kò ní organize, kò tiẹ̀ ní mójútó, kò tiẹ̀ ní wà ní títò tí kò kó àwọn ìwé mi sí bíbá, ó lè kó àwọn míì sí bíbá, ó lè kó àwọn ìwé tó yá àwọn màlàfáàtì ọdún mẹ́wàá, ó lè kó síbi tí ibi àrọ́wọ́tó ẹ̀ tí ò nílò láàrin oṣù kan, láàrin ọ̀sẹ̀ méjì. ìyẹn gan-an ṣe tí wọ́n wá dá problem kalẹ̀. so nínú nǹkan tí wọ́n assist èèyàn bóyá mọ́tò ni tí wọ́n ń gbé lọ síbi iṣẹ́, bóyá aṣọ ni, bóyá ìrísí ni, bóyá anything,
ó gbọ́dọ̀ wá kíní o èèyàn gbọ́dọ̀ wà organized pẹ̀lú gbogbo àwọn kíní ó gbọ́dọ̀ rí pé òun ti wà self organized kò ní jẹ́ sí pé tí ń sọ gangan ní ó sì ẹ̀tún wá là fún bí kò sí pé ní mo yẹ pé ní ó ti rí nǹkan kan tí ń bọ̀ yẹ pé ó ti ńlá ó ti gangan fúnra rẹ̀ ti kíní o ó ti organize ara ẹ̀ so yóò sì jẹ́ pé lè rí àsìkò ẹ̀ lò. gẹ́gẹ́ bákan náà mọ̀ràn áńtì lè jẹ́ díẹ̀ tí wọ́n lọ́wọ́ azùn nígbà tí wọ́n fẹ́ ṣe nǹkan a ní láti wà determined a sì wà lẹ́nu tó ní focus a gbọ́dọ̀ wà focused a gbọ́dọ̀ wà determined nítorí pé determination wa gan ni ó jẹ́ ká lè ṣe níta fẹ́ ṣe several times yẹn máa ń gbé àwọn kankan bíi jadwal kalẹ̀ àwọn timetable kalẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe wọn àwọn ṣe list tó wọ́n ṣe everything tó téèyàn bá ti ní determination focus lórí tó fẹ́ ṣe yẹn ẹ kàn rí pé jadwal tó gbé kalẹ̀ gan kò láǹfààní ti إذا فليست العبرة في وضع البرنامج أو الخطط kò sí láì fi ní bí barnamij àti khutat àgbé kalẹ̀ ṣùgbọ́n ibi tí láì fi wà náà ni pé ká wo ohun tá a fẹ́ ṣe tá a gbé kalẹ̀ ǹjẹ́ ó mú wa ó sọ wá di ẹni tó ṣe pé wà organized àbí kò wà organized so al-khutta ọ̀tọ̀ jadwalu ọ̀tọ̀ ohun tó fẹ́ lò gẹ́gẹ́gẹ́gẹ́ fún ara ẹ̀ náà ọ̀tọ̀ so tí ẹ wáyé nǹkan tó pé wọ́n sábà ní kásálì ìrojú kí ló ń pè òròjú wọ́n ti yé so ìrojú rẹ̀ ní tó pé bóyá ó yẹ kó lọ bí iṣẹ́ láàárọ̀ kùtùkùtù àbí lọ́sàn èyí tí ò wá lọ wọn á ní kí ló tó lọ nǹkan òun lọ náà yìí òkè tó wá síbẹ̀ náà níjọ́ kejì níjọ́ kẹta náà so definitely irú ẹni bẹ́ẹ̀ wọ́n dà pé wọ́n kàn sí ní tọrọ ẹ̀ náà ní látara pé àsìkò yẹn ó ti ń ṣe kíni ó ti ń bà á jẹ́ gẹ́gẹ́ bákan náà wọ́n sọ pé ní kásì terkiz yẹn náà ni pé kí a focus attention wa dáadáa àní jẹ́ kí dhihn wa brain wa kó ní wẹ́rẹ́wẹ́rẹ́ fi akthara min tẹ́rẹ̀ itihad ní tó ṣe pé ní kò ní dànkanrú mọ́ wa wa hadhihi hiya nasiha àwọn kílán pẹ̀lẹ́lẹ́ nasiha tó yẹ kí a fúnra wa ní tó ṣe pé ní yóò assist wa láti lè benefit nínú àsìkò wa so lẹ́yìn ìgbà náà wọ́n ní khatit mọ́sàmá tanzim al-waqt lẹ́yìn ìgbà tí yàrá ti wá rí pé ó ti organize rẹ̀ nítorí wàá kú náà ní pé ní kó try láti organize bí ó sì manage àsìkò ẹ̀ khatawatun tanzim al-waqt kí ni àwọn steps tó need láti follow àbí tí ó máa follow lórí lílo àsìkò ẹ̀ tí lápòjúwe àkọ́kọ́ fikratun fi ahdafik ó ní láti mójútó tí a bá padà dé a kò rà máa sọ nípa ilé. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.